kú dédé àsìkò yìí gbogbo èèyàn lólùfẹ́ ìkànnì Jígí Alárà, ìkànnì tí ẹ̀ ń tẹ́tí sí, ìkànnì kẹrìnlélógún tó fi kalẹ̀ sí ìlú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìkànnì Jígí Alárà tí a ti ń sọ ìtàn pẹ̀lú ẹ̀mí, tí a ti ń ròyìn bí àkọlé ìtàn níbi tí ìgbóhùnsáfẹ́fẹ́ dàbí àṣà ilé, níbi tí a ti ń sọ àbọ̀jẹ di àtúnbéèrè ayé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo gbólóhùn ọ̀rọ̀ tó bá jáde láti ẹnu wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláwòrán bí ọba mìnímọ̀lá, ọba tí ó wà pẹ̀lú wa ní gbogbo ìgbà, ọba tó ti ń bẹ kí bẹbẹ tó máa bẹ. Alùlù lọ́gọ ẹnu àyìn orúkọ rẹ̀, agbórúkọ rẹ̀ ga fún ààbò àti ìṣọ́ rẹ̀ lórí ayé gbogbo wa. A tún dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ ìkànnì yìí fún ìfẹ́ tí ẹ ní sí wa. Ojú tẹ fi ń wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Iná ò ní tọ̀wọ̀ yín. Ẹ má gbàgbé láti tẹ agogo ìrántí àti bọ́tìnì subscribe láti máa jẹ́ kí ìròyìn wa kí ó máa wọlé sí ọ̀dọ̀ yín ní gbogbo ìgbà kí ẹ lè máa rí. Ẹ máa pín ìròyìn wa, ẹ fẹ́ràn rẹ̀, ẹ ṣé ẹ kú ìfẹ́. Orúkọ tèmi ni Juliet Fọláṣadé láti ìpínlẹ̀ Èkó. Debbie Ishokoya sọ̀rọ̀ jáde pẹ̀lú ìbínú lórí ipò rẹ̀ pé òun mọ iyì ara òun. Gbajúmọ̀ òṣèrébìnrin Debbie Ishokoya, Debbie tí ọ̀pọ̀ mọ̀ sí ẹni tí kì í fi bẹ́ẹ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ tó bá kàn, kò ní sùúrù ẹ̀, ó máa sọ̀rọ̀ jáde. Ti gba orí ayélujára rẹ̀ láti sọ̀rọ̀ lórí bí ó ṣe pàtàkì tó láti mọ iyì ara ẹni. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ kedere pé òun kì í ṣe ọmọ tuntun nínú iṣẹ́ sinimá mọ́, nítorí pé òun ti ṣe iṣẹ́ takuntakun, òun sì ti kọjá nínú ọ̀pọ̀lọpọ̀ ìpele kí òun tó dé ibi tí òun wà lónìí. Debbie Ishokoya sọ ọ̀rọ̀ kan tó mú ọ̀pọ̀ ènìyàn ronú. Ó ní "I paid my dues", èyí tó túmọ̀ sí pé òun ti ṣe ohun tó yẹ kí òun ṣe, òun ti farada ohun tí ó yẹ kí òun farada dáadáa, òun sì ti ṣiṣẹ́, òun kò sì gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí láti lókìkí. Ohun tó tún padà sọ tó fi hàn pé inú ń bí ni pé ó ní òun kò ní rẹ ara òun sílẹ̀ tàbí kí òun bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tó lòdì sí ìlànà òun nítorí pé òun fẹ́ kẹ́nìkan nífẹ̀ẹ́ òun tàbí kí òun wà nínú ìwé rere wọn. Ó ní òun mọ iyì ara òun, òun kò sì ní jẹ́ kí ẹnikẹ́ni tẹ òun lórí ba nítorí àǹfààní ìgbà díẹ̀. Kí ló mú kí Debbie máa sọ̀rọ̀ báyìí? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ṣe rí, ó dàbí ẹni wípé àwọn kan wà nínú agbo iṣẹ́ wọn tàbí àwùjọ tó ń fẹ́ kí ó máa tẹríba tàbí kí ó máa ṣe ohun tó kò tọ́ kí wọ́n lè tẹ̀ ẹ́ lórí mọ́lẹ̀ àti kí wọ́n lè ràn lọ́wọ́ tàbí kí wọ́n lè mọ̀ sí i ní àwùjọ. Debbie tẹnumọ́ pé òun kò ní dín ara òun kù nítorí ẹnikẹ́ni. Ó ní òun mọ iyì ara òun. Ó ní òun mọ iyì ara òun. Òun kò dẹ̀ ní gba ẹnìkankan láàyè láti lè mú kí òun yí ìlànà òun padà láti lè tẹ́ wọn lọ́rùn. Ẹni tí kò bá nífẹ̀ẹ́ òun mọ́ torí pé òun sọ òtítọ́, irú ẹni bẹ́ẹ̀ kò yẹ ní àyíká òun, kí ẹni bẹ́ẹ̀ kí àwọn jọ pín gààrí kí oníkálukú dúró sí ọ̀tọ̀ọ̀tọ̀ nítorí pé òun sọ nǹkan tí òun mọ̀ pé ó yẹ kí òun sọ tí ó jẹ́ òtítọ́. Òṣèré yìí tún sọ pé ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti gbìyànjú ní gbogbo ọ̀nà láti tẹ́ àwọn ọ̀gá wọn àti àwọn olówó lọ́rùn, ṣùgbọ́n ó ní fún òun yóò gbé orí òun sókè nítorí pé Ọlọ́run ni agbára òun. Ọ̀rọ̀ yìí ti wá dá ìdàrúdàpọ̀ sílẹ̀ lórí ayélujára níbi tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ti ń kọ̀wé láti gbóríyìn fún pé ó jẹ́ akọni obìnrin tó mọ iyì ara rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn kan tún béèrè pé ta ni Debbie ń bá sọ̀rọ̀ gan-an báyìí? Ta ni ó ṣẹ̀ tàbí ta ni àwọn tí wọ́n sọ pé ó yá bọ́ síbí, ọ̀tá bá ṣe ní kó ṣe ni kó ṣe. Gbogbo eléyìí wá jẹ́ kí ó máa di awuyewuye lórí ayélujára. Ìmọ̀ràn rẹ̀ sí gbogbo ènìyàn ni pé ẹ mọ iyì ara yín. Má jẹ́ kí ẹnikẹ́ni sọ ẹ́ di ohun tí o kò jẹ́ nítorí pé ó fẹ́ kí òun nífẹ̀ẹ́ rẹ̀ tàbí kí o wà nínú ìwé rere rẹ̀. Pé ẹ mọ iyì ara yín. Ohun gangan tí Debbie Ishokoya ń sọ fún àwọn ènìyàn nìyẹn, tóun náà sọ fún ẹ pé ó mọ iyì ara òun, òun ò ní rìn sí ibi tí kò tọ́ torí pé òun fẹ́ wà nínú ìwé rere ẹnikẹ́ni. Kí ni èròǹgbà yín lórí ọ̀rọ̀ Debbie Ishokoya?
ṣé òun àti ẹnìkan ní ìkùnsínú tàbí ẹnìkan bá fa wàhálà kan pé nǹkan tí máa ní kò ṣe ni kò ṣe kí ayé kó lè mọ̀. Ẹ ká fi sí abala àríwísí wa kí a pín ìròyìn yìí kí a fẹ́ràn rẹ̀. Má gbàgbé láti tẹ bọ́tìnì subscribe. Ẹ ṣé àdúpẹ́ lọ́wọ́ yín fún àkókò àti ìfẹ́ tí ẹ̀ ń fi sílẹ̀ láti máa wo àwọn ìròyìn wa ní ìkànnì Jígí Alárà. Lẹ́ẹ̀kan sí orúkọ mi Juliet Fọláṣadé láti ìpínlẹ̀ Èkó.